Bismillahirrahmanirrahim. Alhamdulillah rabbil alamin. Wa sallallahu wa sallam wa zid wa barik ala khatamil anbiya wal mursalin nabiyina al amin wa ala alihi wa sahbihi ajma'in. Alhamdulillah wa sallam wa subhanahu wa ta'ala wa ti fi shara shawa di asukuri wa ti shanwa wa ti fi imani wa ti islam wa ti sunnah wa fi shanwa bilaw baki jonna nurikum balowa rini asukuri shuki pelu golon ba subhanahu wa ta'ala ntari ni akole lori nti agbesi oju awurani onani nipa kini idajo ife muslimi ni aja onbi ti afe sare tomale nitori asiko al aslu fi ta'amul ma'a an-nas kullihim huwa al-qawl al-hasan ipile ni bibi ba gugu awon eyan lo patapata gege bi sharia islam se mu wa inan kiya masara dada nama babi sunan Quran bi wa qulu lin nas husna ma so dada pelu awon eyan gege bo si je pe anabi Muhammad sallallahu alaihi wasallam ninu nti afa wa tirmidhi tamba wa gba kole la to don wa onu bi ko ni anabi sallallahu alaihi wasallam ni bu'ithu li utamma masalih al akhlaq mo gbe mi dide lati wa pe awon iwa dada gbogbo n to ba tin je iwa dada laye Islam ke je ko Islam mu wa Islam ma tun fe kun ni n to wa nu ese wa nu gbogbo n ta ba ti mo pe iwa dada lele Islam o wa tun wa complete ese ni ke je pe enu yen Islam o wa mu wa ituma hadithi yin bo se wa je wi pe awon omo ede yen ko si bo se le wo ko ma eyan ma ni clash lona kan si keji eyan ma ni gbo mi so mi o to a ma fe ma shira wa gbo yi lona ka bi keji. So sharia Islam motifi ala motifala si ibalo laarin awon eniyan won lo fi je wi pe ofin kan le wa ngba mi to se wi pe yo ni ayafi yo ni kini o yo ni ayafi e wa ri ta ba wo gbogbo awon nususu to wa patapata la to kedele ninu alkitabu ati sunna n to je ri na ni kitabu olohun ati sunna nabi Muhammad sallallahu alaihi wasallam ati ba ma sabi annabi ma shi boye won ni ta wa muslimi ta fi shekini won ni ta fi selon e wari se ni mun ti ko si life nbe ona ni ka shekini o ka pe muslimi laja abi ka pe leranko abi ka pe nirankun mi abi ka pe lakeke ati bebe lo nu awon eranko to se wi pe won buwa gege bi olohun ba se da won. So oro shoki ninu eleyi latodo awon aimatul islam woni wi pe haram ni ki muslimi bu muslimi pe kini o pe ajani. So ti muslimi to ba buyan pa jani lodo awon aima esin gbogbo won patapata kan gba pe haram ni awon shafi'iyya ni malikiyya ni hanafiyya ni hanabila ni lodo gbogbo awon aima patapata ta ba wo mukhtasaru khalili mbembe tabawo mabsut imam sarakhsi imbembe tabawo tira imam al-mardawi imbembe atawa imma lolokun ojo kan tin won so idajo tin be ni bi pe ki muslimi ko se kini popo e muslimi ni aja idajo tin be fun ibi ti iyapa ti wa lodo awon ni mimo o na ni bo la se se awon jumhur min ash-shafi'iyya wal malikiyya wal hanabila won lo se bi pe wajaba alayhi ta'zir tabari muslimi to pe muslimi egbe re laja. So ona yan ni ka se kini o ona yan ni ki en to ba ju lori awon muslimi ko da iya je iya to ba to ba ri ko ba mu ko se kini o ko fi je en tan pe ni ta'zir ona ni al-uqubatu ghayru muqaddar shar'an ona ni iya ta'ala to se pe nasu mu pe irufen kan ba ile fi iya je ona ba ile fi se kini o lẹ́fì dáṣẹ́ rí àfún nǹkan pè ní tààzírù ni ẹ. So ẹni tó bá jú lórí àwọn mùsùlùmí pé ó pè mí lájá ó pè mí lájá tọ́wọ́ bá ilé tẹ́. So ẹni tó bá jú lórí àwọn mùsùlùmí òun yóò ṣe kí ni o òun yóò fi ìyà jẹ ẹ̀yà. So tá a bá ń sọ̀rọ̀ nípa eléyìí àwọn jùmọ̀wòrò ìrọ̀lámà àwọn làwọn sọ wípé ọ̀ràn èèyàn ni kí ẹni tó bá jú lórí àwọn mùsùlùmí kó ṣe tààzírù fẹ́ni tó bá ṣe kí ni o fẹ́ni tó bá pé èèyàn ni ajá bu àwọn hànàfíyà wọ́n ní kí ẹ̀ ṣọ́ra yẹn ibi tí khilafu wà láàrin wọn lọ. So àmọ́ lọ́dọ̀ gbogbo wọn wọ́n gbà pé haram ni kí mùsùlùmí ṣe kí ni o kò pe mùsùlùmí ní kò pe mùsùlùmí lájá. So
iwa ma sele ngba mi ti bi wi pe eyan o se kini o eyan o eyan o se se ko se wi pe o ye ka le ma eyan o se se to ye pe o ye ka le ni ka le mo ni ibalo ege ba se ri pe kini o ba se ri pe awon eyan se kini o mo se n fowo pa ida ofin olohun oba loju lasiko ta wa yi ti won so n to wu won gbogbo awon sabi anabi muhammad sallallahu alaihi wasallam mole mole kenu besi olohun awon ti won je ni olohun won mo ba ti won je mo so ku so n pa won so o le sele ngba mi so kini ofin olohun mo ba fe ka se kini o ka fi baru awon eyan bayi lo alakoko gbogbo n ti won ba ti ni ko to labi ofin olohun ba in mo to ta ba ti ni haja si ile ko ida ni musharia ta ba ti bukata si in mo se kini o in mo to so ti to ti o ba bukata ta wa so wi pe a ni yen yo ja si wi pe in se kini o yo se so yo ja si wi pe bukata ni yo se kini o yo se so and abi ba se fe ya lo yen yo se so pe kini o yo se so pe boya pe kan ma se kini o yo se so pe boya ki nkan na ko yi n ta fe ko se kini o n ta fe ko yi pada ko yi pada ama ti o ba ti ni yi pada a ni lati lo so ta ba fe so pe a fe buyan laja alawo ko musubi ebu yan laja nun ti won gba wa lodo awon afa ni saaju afa wa ibrahim an-nakhai alayhi rahmatullah chama afa wa ibrahim an-nakhai na wa salafu daadani ama ke lo je won alqama alqama ti ama ke fu afa wa abdullah ibn mas'ud ti afa wa abdullah ibn mas'ud ta ma je ama ke fu anabi wa muhammad sallallahu alaihi wa sallam alayhi woni nta won ba won afa john nun ta won ba won le lori ti won ma nun ti won ma so ohun ni wipe kana rajulu idha qala ya himar ya kalb ya khinzir woni din ya ba so pe kini o ti eyan kan ba ti so fe nikan pe ire ketekete abire aja abire abire elede woni nta ba ti so won wa so pe woni olohun oba o so fun ton to ba ti jonge dal kiyama pe woni aturani khalaqtu kalban wa khinziran wa aturani khalaqtu himaran wa kalban wa khinzira che ngba ti mo da lo to che ketekete mo da che ran kun mi ni mo da che kini mo che elede ni mo da to fi npe elede won ni nta won ba won afa john ti won ma so afa wa al-imam an-nawawi alayhi rahmatullah amana da si won ni kiyan pe muslimi la ja bi kiyan pe yan la ja nkan meji lo ko sinu alakoko al-kadhbu iro eleke jini ali idha una ni kini obise ni suta so en ta ba fe so pa fe bu ta ba te so po to ko to ege bi ati so fun wa saju en ta ba fe bu aba en ta ba fe so a ko wo ko se yo tunu kakalara re abi ko ni tunu kakalara re so kiro ata jo ni sunna ka pe ni ka to jo nbide aka pe laja ni ro ajo ta wa yi ko se so daada bo ti le ko ma so awon ti won ti pe ti won ti kun wa loda fun won lori sirisi lolokun ojokan lawon oko ti se ti wa ta ti pe wa gboru awon kan bayi yo fe se kini o yo fe ma je kawon yan ma fe wo ko ba se ri nu be si ni ejo eni ke ejo eni ka ma se kini o ka ma ma da ta ba si ni ka wo ofin olohun lo fi olohun o ma je e yi soro wi pe party temi abi ijo mi abi awon jama wa ohun la n se kini o na n gbara ta fun ti e ba se sin olohun oba subhanahu wa ta'ala so latodo awon afa ajohun latori awon sahaba tabi'i atawon to tele won lati mo pe kini o ko leto ki musulmi se kini o ko pe musulmi ni ko pe musulmi laja abi nkankan so ta ba re ni ti n be sin olohun oba je ti n sorisirisi to wu so kini n ta se lori alamori re so inu n ta ni lati se naa ni wipe ka se kini o raddul hujjati bil hujja ka ida pada isi ka fi si won lenu pele ri en ti o ba leri ni mo be egu ipele nu en te ba ri pe o le be egu o le be egu pupo so won ton won le evidence ti oro re o fi ni weti ni pe en to ba leri daada alhamdulillah ahlu sunna latanawa eri na fi je ahlu sunna ti o ba ti seri o si nkan ti won je ahlu sunna le lori ti ye bayi nisin iwo to ba so pe awon gan ahlu sunna tumo se pe o ti gba pe wo o kin duro lori eri na nu so ti yan ba je ahlu sunna eri na ni fi je ahlu sunna tori pe gugu actions e gugu oro re
ibi ti o ma dari si ona ni kila long wi kila nabi wi kila awon eni re jon bo na se gbo ye so ejo eni ko ni jejo eni keyan ma se kini o keyan ma ma da so ko to labi ofin olohun oba ka se kini o ka pe ni sulomi laja ari pa awon eyan lawon odo won gba kini ni won gba ka akiri pe alagbaja kini kan ja so o je nkan tawon eyan inu won ndun le lori eleyi o si nnu pangbara ta fe se olohun wallahi tallahi tori pe eni tin ba fe so ko won o gbara ta fe se olohun ti o gbara ta le lori fun o na ni ka wo kini eyin ta fe se ni se nkan na o leyin daada se yo se so daada fe se olohun oba abi se ojuko abi ko ni se so ta ba n wo wi pe biya pe eni ti eni ta nfun le si abi eni ti ko duo dede tin so so ku so npa esin olohun ta ba wo pe ti yato ge mo gbagbe pa awon innocent po to se wi pe ibalu arin ara yin gangan la won ti fe mododo so tan ba ti wa ri n to se wi pe ninu adamo wa nkan na se kele o ko gba adamo wole won o fi yin un se dajo lori ododo ta gbe dani pe ro ni tori ide eleyi so esin olohun oba o ko ja pe biya pe anda gbogbo personality pe afa kan abi isewu kan doctor kan alama kan rara esin olohun awala wa wonu e ta nse esin olohun ba bo se wa latana na le se wa ko si ni se kini o ko ni yi pada en to ba yi pada ni o se kini o en to ba yi pada o ni o ni so so latara ijele e ri wo po latoda awon salafu lolokun ojo kan ti won si ma tako ti won si ma tako kiyan se kini o ta fi mo ta ko ki eyan pe eyan ni kini o aja abi nkan so le ti je pe asiko le gba wa lati ma se kini o lati ma menu ba tori ide eleyi ani ki a ko ka kan wi eleyi ka wi eleyi fun wa ni kukuru ka le se kini o ka le mo ni ojina ni bi ru awon kan ba tori pe tawun yan ba ti lo o fe ni ti ise ni daada loju wa mo pada mo lo fe ni to se kini o en taru bo je ni re ni di esin olohun oba subhanahu wa ta'ala and then ka won yan to se wi pe won ba sunna nabi sallallahu alaihi wasallam won ba aja kan na le mo wi pe awon ahlu sunna won le ni kankan tin won sha bi ti ara won si ni di at ni bi at di stand mu to ju pe kini o n to ba ti ju dodo ko ba aja wa gangan la ta ko dodo gbogbo en to ba ti won si o gbo sha tun se wa so esin olohun oba subhanahu wa ta'ala o tobi gbogbo eyan patapata lo la fi ma so ka be bu ko sinu la no se olohun oba sallallahu alaihi wasallam gbogbo na la ko ma ri ya wa aisha radhiyallahu anha le ti kini o le ti yahudi ka to wa se ko fa nabi sallallahu alaihi wasallam ni assalamu alaikum ta nabi ni wa alaikum ti ya wa aisha ni to wa alaikum assalam wa la'na ti yahudi se ko fa nabi ko to iku ire nabi o pa run lai pe anabi ni wa alaikum ati wona so aisha ni a wona o parun o ilana olohun o tun gba o anabi caution aisha radiyallahu anha pe arara o se gbe mo so pe wa alekun iru n to gbe wa mo ti gbe fun pada wo tun need lati tun salekun so oda nu ari nu riwaya mi ti aisha lo gbolohun shekuna nasruddin albani alayhi rahmatullah won se kini o won ni eri na la lafia so aisha o pe laja o pe ni kini o pe ni ketekete ati o pe lobo so anabi sallallahu alaihi wasallam ko re ti awasha ma dake kilode orugun mo ti se kini o mo ti fun lesi ni muslimi e se kini o muslimi e se leke mi muslimi e bu ya so gbogbo awon daada yi ninu ewa islam o la fe ka won yan ri ti mo fi gba esin olohun oba ti mo si fi tele olohun oba subhanahu wa ta'ala al-imam at-tirmidhi alayhi rahmatullah mo gbe jade latodo anabi muhammad sallallahu alaihi wasallam من ليس المؤمن بالطعان ولا اللعان ولا الفحاش ولا البذيء وني مسلم يا شيكينيو يش نتي ما بويا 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 سو غي وي غي ان سو كيان كان بوا ما صحابه ان يا كان بوا ما تابي ابي بوا ما فيس اسلام بو بو ابن تيمي ام محمد بن عبد الوهاب يو نو جاستيفاي كان ما بو شتي باي نيسي سو انتي انتو باشي awo se kini o awo fe ko han ai leri oni ma je kiyan ma bi ebu tiyan ba leri yin o establish fact ti e yo se kini o yo ma lo so gege bi o se da ka pe yan laja
ona le ni tin bu awon sabi anabi na ona se kini o ko da ko ona se kini o ko na ba sabi anabi ko ona ma bu awon agbalagba e ja mi ni olodun kan ti lo do bi je bi ale so bai so na ni su mi e se to an mo ti o ma duniya ke se la an ke se ti o ma la na gbogbo yan mo bu yan la na gbogbo yan ke si se loro ko o ke so ni ra mo so a ni bele lowo musumi afa wa ibn mas'ud awon mo be jade ni mo tere mi bi mo report le fun wa so eleyi tan so yi afefe pa kesi ara wa jama musumi Allahu Allah subhanahu wa ta'ala dan be ko ma sha ba tuwa ujo wa shi gbeni ti gbawa ti mo ti mo bua won ni Olorun Olorun ba to won sana lo ma fun won suru won ba wa guide won lo si bi kini o lo si bi to jo na ma tori bi pe won kan ri be le ni ni o le pada do ma ya wa to to ta pada sumara wa ta pada jo ma se ta pada jo ma se Olorun ti won ka ba ma lori gbogbo ti won ti so so n ti o fi da ka wa na ma bu won oni pe gbogbo awon nkan yen egun okan ni ma pada je Olorun ba pada ni pe ko n to n tuba abawo re ti kan tuba ni agbodo re ti ki won tuba ti won ba ti tuba gbogbo awon nkan yen daada ta fi ba won lo yen yo je ko kan won tete ro yo si je ki koni sin ti o dale nu egbo okan leyin gba toro ba yen ju kan tori pe gbogbo eni to buru ju mudi ru markazi lo o wa ninu awon tan ti saaju daada o si je ki Olorun pada se ki Olorun pada pe won pada Olorun se pada lo won fe sin Olorun oba awon ti won si to yen na Olorun pada pe won pada Olorun pada se kini Olorun pada lo won fe sin Olorun awon na Olorun le pada lo won ti o pada se kini o ti o pada ni gbogbo ti won gbogbo mo se n bu awon Olorun ke pada won se kini o ke pada ka ba ma lori e ti won ma pada ma se dada ti won pada ma ro ka pe Olorun ko se kini o ko sa mu awon ko foriji awon ko si ba ma ke gbogbo awon ta won se kini gbogbo awon ta won bu patapata tori de eleyi o da ka na ka ma jele ke ibu o da ka ma se kini o ka ma jele ke ibu so iwo na mo bu gbogbo baba mo bu gbogbo baba Nabi sallallahu alaihi wasallam Nabi ni yalla an rajul walid walidayhi Nabi ni sallallahu alaihi wasallam Nabi ni iyan ma bu obi re mejeji o ya won sabi lenu ya bo li yaji ni ma bu obi re mejeji Nabi wa ni sallallahu alaihi wasallam ani yal'an aba rajuli fa yal'an wa fa yal'an aba oni ngba to ba ti bu baba on baba yin o no bu baba ti e iwo to ti je kan bu baba ti e tori ko bu baba nbo baba on baba iwo gangan lo bu baba ti e so gboru awon ile e je ka se kini o e je ka ko wo re bo le islam wa e sin ti e se wi pe biya pe a fe ani oni nkan ta fe gba to ju pe a fe woju re olohun oba lo a si fe ri aljanna so dele iba ti sele agbudo towo ki ga se kini o agbudo kowo ki atun pada wa je bi lodo Olorun lo ko pa an se kini o an ja fe sin Olorun to ba pada ya Olorun Allah subhanahu wa ta'ala ko je ko shida da fun wa gbadu wa ko shi wa lori re njo ngin da kiyama ati ni aye gbugbu awon gbugbu eni to ba wa lori asise patapata Olorun ko ba da won pada se kini o ori eyi to jo ngun gangan eni ti o ba si wa lori ona ma Olorun ko ba fe se won ile ya bi al-imam ibn ahmad al imam ahmad ibn hanbal abu abdullah ahmad ibn hanbal al-shaybani al-baghdadi alayhi rahmatullah ya ma jama'a so allahumma ya allah man kana fi hadhihi al-umma yadhunnu annahu ala al-haq wa huwa ghayru dhalika bugo enti man benu ali umma yi tin ro pe ohun be lori ododo ti e si ti o si lori ododo faruddahu ila al-haq ila allah ma da pada sori ododo يود مساعدة أبي اللهم من كان في هذه الأمة ولا الحق فثبت على الحق أجاب يا الخطيب البغدادي أجاب مشي بجد من تراهم أنت من بين والي أمة تشكر يود دنا لو أبا في سير لي لو لكني لو لي دو لا بعلم بكو في سير ما كو في سير كان تو كو في سير وانا لو لي دو كو في شأن ما وري رايا تركي أنا كنا بجوجة تيان كاكان ما وصلى الله وسلم وزيد وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت نستغفرك ونتوب إليك السلام